èmi máa bọ́ lọ́dún sọdún, mo máa bọ́ lọ́dún sọdún o. Ọdún ẹ̀ ló dé, mo máa bọ́ lọ́dún sọdún o. Ọdún ẹ̀ ló dé. Kógókógó ohun agogo ní dún, dùgbẹ̀dùgbẹ̀ ohun akèrègbè. Ajá ló ní gbígbó, àgbò ló ní kíkàn. Ẹ̀ráyé iṣẹ́ àfirẹ́yẹ gúnugún ẹ̀yà àṣà ò lè jẹ. Aṣíwájú alárògbóso tó ti dé, ààrẹ àfèdèyangàn. Èmi fẹ́ kí ọmọ ọlọ́dún, mo fẹ́ kí ọmọ ọlọ́jọ́ bíi tòní pókú ọdún, ó kú àṣeyẹni. Ọmọ-Akin ọ̀jọ̀gbọ́n akéwì àgbáyé, Prince Adémọ́lá Babátúndé Àkàndé, ó kú ọdún, ó kú ìyèdún o. Àṣeyí Sam ọdún lọ́lá ọba tó láyé àṣàwọ́dún ṣe púpọ̀ rẹ̀ sí o ti lé lọ́dún, kíre gbogbo kó bẹ́ẹ̀ lékún ni mo tọrọ. Ìlékún lọ́dún rẹ̀ àsìkò yìí kó bí ire gbogbo tó fẹ́. Ire kó lówó, ire kó lọ́lá, ire kó sẹ̀mí ààyè, ire kó mọ́ tètè kú, kó fa ìkú dẹ́gbẹ̀ra. Ọmọ bẹ̀ bí bẹ̀bẹ̀, ọmọ wà bí ẹ̀wà. Ọmọ-Akin ọ̀jọ̀gbọ́n akéwì àgbáyé, ojúlówó ni nínú ẹgbẹ́ akéwì aṣòótọ́. Oòduà tá a dúró lórí òdodo, orí òdodo là wá dúró létè pọ́n. Ikú tó yáwó ò ní pa ọ́, ò ní gbénu dúdú wọ kòtò, bó bá ń gbọ́ mi kó sàmí ẹ̀. Èmi kí ẹ lórúkọ gbogbo wa nínú ẹgbẹ́ wa akéwì aṣòótọ́ o. Mo kí ẹ pé okú ọdún, okú ìyèdún. Mo sọ pé Àṣeyí Sam ọdún nínú owó ọlá. Àṣàmọ́dún ṣe púpọ̀ rẹ̀ sí ògèdè iwájú ni kó máa lọ. Torí pé kí ni iwájú lọ̀pá ẹ̀bìtì ń ré sí, bẹ́bìtì bá ré iwájú ló ń ré sí. Òkèlè múru sí òkèlè yẹ ń fọhùn. Lálálá nìkan mọ̀ gbọ́ ẹ, ògo rẹ ò ní di tẹni ẹlẹ́ni láṣẹ ọba dániwáyé. Ìwọ lára lòólògo rẹ, mo kí ẹ pé okú ọdún o, ó sì kú ìyèdún. Mo kí ẹ lọ́dún yìí o, bódi lámọ̀ ọdún kí n tó lè kí ẹ. Happy birthday to you o, long life and prosperity.